gbogbo ènìyàn padà bá tààlà kíbi tẹ́ ti ní àǹfààní àti máa gbójúayọ̀ sókè láti máa wà on lagos television nípínlẹ̀ èkó arimini ombudson ọlálẹyẹ bámidélé mc àpàlà ọ̀rọ̀ owó ni mo ní láti bá wa sọ ní ṣókí kí ni àyẹ̀wò bí wọ́n fúnra rẹ bá ń yí ara rẹ wò lóòrèkóòrè wá nílò àwọn wọ̀nyí o dẹ̀ tún lè má nílò wọn bí àwọn wo àwọn tí ọlọ́run náà ta lè rí bá sọ̀rọ̀ láti bá wa bá ọlọ́run sọ̀rọ̀ pé níbo lókùsí lórí ìrìnàjò ayé wa kò sí wá sígbà tó bá dọ́dọ̀ wọn láàárọ̀ lọ́sàn-án tàbí lálẹ́ tó ní ṣe kíni tó ní gbọ̀n kankan nípa ara rẹ kó má bàa máa lọ ṣe kọ̀ntínúọ́ ṣàyẹ̀wò fún ara rẹ yí ara rẹ wò mo ní àlejò mínú ilé lọ́sàn-án yìí ẹ bá ń kí gbogbo àwọn èèyàn pátá nínú ilé. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Barika àsìkò yìí àkópalẹ̀ mú àwẹ̀ ọlọ́run jòjì ṣèlérí ara wa pẹ̀lú ògo ọlọ́run. Amina àlejò mi ti wá ń lé bíi Alhaji Ustaz ni wọ́n bàbá Babatunde Sulaimon ó ní ohun tá a fẹ́ bára wa sọ lọ́sàn-án yìí tá a fẹ́ gbọ́ tá a fẹ́ kọ́ ẹ̀kọ́ lé lórí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwẹ̀ Ramadan ló ṣe kí ni ń kanlẹ̀kùn sí wa àmọ́ kí n tó wá láà fẹ́ na wẹ̀ ń bẹ̀ gangan mo ní sáré fojú wọn òde kẹ́yìn ara lè mọ̀ pé tọ̀ bó bá ṣe ń lọ la ṣe ń tẹ̀lé tiwa bọ̀ right about now ẹja dókè lọ́hùn kábala bó ṣe ń lọ kó ṣe kí ni kó wọlé láàrin ìṣẹ́jú àyá kí n ṣẹ̀ṣẹ̀ wá padà tún àlejò mi gbé wọlé àwa fi ṣe fàmí fà ẹja délé agbára lọ́hùn máa yí ara rẹ wò lóòrèkóòrè mo ń bọ̀. Maria babika ya Ramadan mawole mawara oshu aponle mawole mawara oshu idunu mawole mawara oshu aponle mawole mawara oshu idunu ele mo fi n ki gbogbo ẹmọ ya mi ni ẹsin islam pe a ku ipalemo oshu lamulana iyen ramadanu oṣù yẹ́ṣẹ̀ kí ọlọ́run bá lè kí ọlá kó jẹ́ kí ó bá wa láyé láàyè tó dáa kó jẹ́ kí a rí ẹ̀mí àlàáfíà àti gbogbo ohun tí a ní láti fi gbà á ní ti dáadáa ní aláwọ̀ àmì ẹ káàbọ̀ sọ́rọ̀ abala bó ṣe ń lọ pẹ̀lú òǹbó láyé bàbá àdùnní àwọn ọbátúndé àwọn ọbátúndé oon ọmọ oníyẹ̀wò mi bí ọ̀fẹ́ nàìjíríà a sì dégò ẹ ti mọ̀ pé lórí abala yìí aṣáájú kí nàájọ́ máa ń jára wa sí lọ́jọ́ gbogbo àwọn ìwà eléyìí tí kò dàwa náà ti mọ̀ pé àárọ̀ àìmúra náà ṣe náà tó bá ti wọlé báyìí àti máa máa kọ́ síra wa létí ká ṣe kí ni ká lè tẹ̀ máa mú sẹ́gbẹ̀ẹ́ kan pé ká ti máa bẹ̀rẹ̀ sí ní fọ ẹ̀mí wa mọ́ ká ti máa fọ ọkàn wa mọ́ kódà ká ti máa fọ ìrìn ẹsẹ̀ wa mọ́ pé oṣù ramadan ń bọ̀ torí oṣù àpọ́nlé oṣù pàtàkì oṣù yẹ́ṣẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ wa kò sẹ́ni tí kì í ṣẹ̀ torí kò sẹ́ni tó mọ́ ọlọ́run bá nìkan mi ló pé láì lè ká máa nìkan ọlọ́run bá nìkan ló pé ẹ wo kábẹ̀sì àṣẹ ká máa tọ̀ ìdáyẹ̀ṣẹ̀ láti ìsinyìí lọ kọ́lọ́jọ́ kó lọ́ra ẹ̀mí wa ni ìyẹn fún oṣù ramadan ká bẹ̀rẹ̀ láyọ̀
kade pari e layo ati alafia emi ati kade osodun dun ni lori abala ijojo titi toni oro se ti mo ba so na ni wi pe gbogba wa ta ba wa ni ipo agbara patapata ka ma se kini ka ma se de papa ta ba je uniform man awa ta wa ni ipo agbara aba wa ta ni eyan ni be eyan ko wa se wa ni awa fe lo ipo agbara wa le awon eyan lori e je ka ma se kini ka ma se de nitori pe oni lari ko se ni to mola se olon ba si re oni kan do ba lagbara tin fi pa mu ni ka ma wa ni e mo ni eyan ninu military I will deal with that person e wa lo gbe eyan se bi o mu nkan yin ni o sowo fere ni o e wa lo gbe eyan ti je pe won train e ko ma lo soju ogun ni e wa lo pe wa ko wa ma nandulu e je ka ma se kini ka ma calm down die awon ti awon to ba se ti won se owa obile je yi abi won se wa baje kan awon ijoba ti ni eto ti won se kale fun awon eyan bayi awon kan lo pe o gbe sibe npe eyan to ba se nkan bayi o ibayi ni ke mu lo awon lopa wa awon agbofin wa won wa sepe ade ni awon police stations ni gbogbo agbegbe wa le ka ma se kini ka ma fa awon le awon olopa lowo ko jo nti mo mu wa fun yin ki be na pe le abala yi shoki bayi ni mo pe e ti di eleyi na mu e ma gbagbe lo abala yi bo se nlo o se nte si waju pelu faji plus oko mi na mo se nje baba basadu ni awon batunde abatunde oon omo ni obibi of Nigeria titi di igba na ta je ma fi pade e wa ni mo toto ke le wa ni alafia o dabo. It's my spirit, it's a deep on the beat. Perfect for you. What's God? Cut it all on my baby. I will never let you go. Cut it all on my baby. Baba yawo le gbadun awon na ti ko rin fe ni o ka lo soro npa re awon na wa fa omole oko lo akiyin dada gausu samani wonderful grandpa alejo mi wa nu le nbi pelu wa ibere ako ti ma ko birere e ko ba n daruko yin fa awon ara lekin to mo birere yen lesese to oruko mi na ni mo si nje ustaz Suleiman Babatunde Ali Usmani Ali Internet Fakari Lela manager wa abroad baba mi bawo ni awon ton ba sese ale so pe omode o sinu esin Islam ade ni arugbo na wa nbe ko se en ti o sinu e aba den ti e ko we se ko nse en ti o gba we dada bawo lo se le da osu mo pe ni ah mi fe kon so fun mi fun ara ni mo fe mo pe yes nkan ta fin mo osu re bawo ni o se le da mo sa alhamdulillah rabbil alamin ko si ibere yen ninu aye ta wa lowo lowo yi ke nikan wa lo nfe mo bon se n da osu mo aye ti wa tu ki loruko e ju gugu be yen lo la ibo na rin inu aye so wo se rin ton rojiji e ton rin ton lorun ton rin ton ro supa bi o ti e won ni you don't tell the devil that the market is over he has his eyes to see eti lo ndun oju odun a sa ro pe oju orun o yo osu yo si rawon eyan na ti pe a Christian sign lele asiko ti to so wo so simple lati identify and oh. Besides ko need lati fe ma wa kiri pe eyan lati ni bi to na bi long si pe a sa gbo pa eyan pa di gbe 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 pe ah ah osu to pariwo lo si yo koja nte ko a ma se ma wa pe on fait voilà personnel lo ara won kilo wa mo tin wowo kilo ma nfa tawon kan ba mu awe ti won ru ojo Tuesday awon kan ma mu ti won ni Wednesday awon kan le mu ti won kan jo Thursday se won ro sulo toto ni abi kilo fa ti won fi ma mu ni different period yen sa geographical location yato sira won ninu aye ta wa ise 2021 la wa ba ya bi be ni 2021 ilu kan Africa Ethiopia lo nje bi an wa in 2014 ba okay so kini yen gan distance sira won e ba wo ba o gan se ri so yen so pe ninu aye amọ to se pe kuju ni pe ti wa ba ti reni sheide ta ti reni jeri e pe won ti won ri o boya lack of communication le fa ti information ba ti de bi to ye ko de okay o le se se kawon eyan mi ma ti amọ ti information ba spread fast ko si nkan to stop awon ba ti pe ah ah won ti ri ki ogbu abi esle gba ki wa na won kan ta ye ka gbaradi fun ba se fe wonu awe ati wi pe ngba ta wa nu awe gangan ki la nkan ti ye ka gbaradi fun awon kan ti ye ka se atele ti ko ye ka ma se lawo yen ti sumo atan bayi nam de ka gbaradi fun gba ti awe ba nbo gege bi ipalemo afa ojogbon kan oni ya cardinal jisini kamtes colicismati e and tetile buribo amimo fi osiranu oni akibele alla ruhi wasta kimele modo ila ha
وانت بيرو الى بليجي سمي انذان ان تبا ان سو فان ني بي اوني ميلو ميلو اوني تو بي وان سي بو يا رارا ني وان بابارا يا خال مول جسمي اون توجو ارا وان فمي له كيلو ما جي كامي سي كيني كو بالي اوي ني اوني اكيبيلي الله روحي ان تي كو موجو تو لاي امي اني واستك ميلي مودو الى ها اوني رن امي لوو شانو يبلو كيني انزوم داواني زانيا من داف النفس البشريه توري بي اوي ما سي كيني نفس البشري ني o ma tun gbogbo to wa lara se a rejuvenate system a rebuild there that just 1 month yen system ma wa revitalize lese kese o wa ni tori pe ko si nti won pe leyan antabiro ila bili jisin inzanu tori pe nti won pe leyan le mi body boye won le mo le wo se tan trousers nisin ko ni ma je nti mo je mo amo body yen ati baba re fun bi like how many months so emi to ma je ki body yen ma le ma move on o gboro ran emi yen lowo nitori pe anzo mun da wa ni nza ni ya ton so oni to shifa duniya ko nse pe iwosan ni femi lasan o tu je tu sifa duniya iwosan tu ni faye ki n wa mu ibere le ibere ibere faji ni mashallah e ke n ke tu faji le to iku godo lo e ke ti to ati ni awon to je baba wa ton je bi alaji te pe me l'olohun wi lodo ti won ti pe to won ti pa kade o tu ti wa le sole to e land bayi ninu arin awe ko godo le to ba ti le ko n sara wa mo awon kon de wa ton de fi kun oruko won as to ba ti le ko n sara wa mo to ba fi le mu ti pa kade ko godo tun le mo to ba pa kade yen na sha afani wa ninu awo yi kiri eni be ku se kini ko to lo ba ko ba se lo o bodo se de n ta n pe mu dede na ni a dede na ni pe ko se kini ko se kari olohun o si run o like get show yen o bodo ah go to da si bu kata ni afi ko yanju e amona ta ko ma gba won imam ton fe kinu fun wa tori bi ta ye denisin ni pe kon ba mu awon aya ni to ba ti ronu fa awon eyan nitori pe to ba lo mu ni bi to ba ti gun awon eyan asa lo eyan gbodo wa familiar with the situation of awon eyan to fe kinu leyin ta won ba dele ki won pe yawa ta omo won le bere sin ma ki tarawi ti won lo o po daada won le ki 100 olohun agba amo awon jomo to be kinu fun ni geographic area won yen kon ba wa ni bi to ti simple so da elomi o kan fe ko kinun ko para sile ko lo sinu elomi la ko jeun ko to lo sinu to ba ti jeun ma re inu wa dun mo pe a fi pe de je wa this month no ilakula ijekuje imukumu ifa everything is a elesabe la bebe ni ki ma fi ma ki baba wa daada Mr. Ayodeji Shodunke omo o nine nilu muwe egbon ore nti wa on Lagos television bita wa ni eni ejo bi akin pe igbadu odun kan ba kan na ki ma ki simi Arubola omo baba wa ni long life and prosperity o tu di ose to nbo ta ma pade lori eto yi orin kan ni ma ko ta fi ma se yo e lo amo mama so pe bo nire si ba ko to lohun fi gba mo eleyi to file yen ko ni parun orin ti mama ko na o ti egun eyin te de wa ni te mo eja ajo ko e ba n pale mo falejo to fe wole to ba wole bi pe ko ma jade ba bi kaya ara ba bi kaya ara modan gbogbo yan fun bere abi ko te fe ba wa so abi fe kebun le sori eto yi lati ma fun awon ara le lori awe tun lo lowo e ko se oro ba ni sorry 081-6285-1413 le kon 081-6285-1413 mama lo tudo se to nbo ta ma pade ire ati ayo atowo la fi ma pade udabo